gbogbo àwọn ilé tó ní phone number yẹn gbogbo wọn ti jó dànù ṣé number yín lele. Mo dà mí pé yín wà nílé. Ìsàlẹ̀ yẹn kọ́. Èyí tí pàánù tuntun wà lórí ẹ̀yìn. Àtùkù ní owó gbèrè sí ẹ̀. Ibi ìsan tí mo ṣàjọ mọ́ra wọn lára àwọn ojú tí mo fi pàṣẹ tí kò wà. Ilé gbé wá bẹ́ẹ̀. Bóyá rí nǹkan kan lára àwọn ilé lọ́dún. Tí gbogbo àpótí tó kù ni. Àpótí kan wà bíbà ẹ dé bíbí. Kò sí nǹkan kan bẹ́ oyún dà ń pọ̀ oyún wà ń bẹ̀. A ti pẹ́ dé bí. Àwọn tẹ gbé súnmọ́ra wọn yìí sábẹ́ igi wa kò sí bí òjì ń bíbẹ̀. Igi òkè yìí. Mo máa fún oníṣẹ́ ètò ní ó dàdà mi pọ́n wà ń bẹ́ o wọ́n ṣiṣẹ́ gan o. Tẹ ẹ sọkún strong. Kádébé àbí. Kò ní ìjì kádébé àjà. A ti pẹ́ wà. A ti pẹ́. Ṣé mọ̀ pé ẹ ti dáwọn yẹn láàárọ̀ ni. Tàbá dẹ̀ jọ lọ láàárọ̀ yẹn. Àwọn ẹran tá a rí tán ó bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́la yẹn nìsín. A lè má rí wọn. Wọ́n sì ń yẹ. Wọ́n sì ń yẹ. Wọ́n wà ń bẹ̀ tọ́lọ̀ bọ̀ ibi ara jíjẹ́ ní dáńtí bàá. Olówó ìlú máa ń bẹ̀. Abscond. Challenges yẹn máa reduce pẹ̀lú land tí wà. Bẹ̀ẹ̀ni jìnà síbẹ̀. Iṣẹ́ ń lọ lọ́wọ́ ń bìbà rẹ̀. A lè kọjá ń bì o. Àlè kọjá wa ti pẹ́ wọ̀. Mélòó ló kù sínú bẹ́ẹ̀? Ó kù àárín tí ó mẹ́ta tó lóye ẹ̀yọ̀ kan tó lóye. Àbí tó 1, 2, 3 mẹ́ta tó lóye ẹ̀yọ̀ kan tó lóye. A lè kọjá, kọjá, kọjá. Ẹ̀yọ̀ ká wá pọ̀. Nǹkan tó ní máa kí gbà àti ìtọ́jú ló wá. Wọ́n ṣiṣẹ́ lọ́wọ́ ń bìbà. Ara àwọn ọmọdé owó bàjẹ́ yẹn ni. Ọ̀tàn gbé sórí ilé. Ẹ̀rí àlégbélé. Kò lóyin rí so ó ti àwọn space alẹ́ ti bẹ̀rẹ̀ ó ti fi bí àrògbé ti bàjẹ́ yìí sọ tí wọ́n abẹ́ṣe lẹ́yìn èyí kàn dẹ́mu ọjú akàn dẹ́mu ọjú ìdí ilé náà tó wà ní ìdí ìdókòtì tó ti dúró mọ́ almost bí wọ́n ti 50% ẹ̀ lára kàn dẹ́mu abẹ́ rìpẹ́ ẹ̀. Ṣé máa wá ṣe máa ṣi máa níwọ̀n tá a máa ṣe yìí. Ṣé wọ́n á jẹ́ ká gbé? Àyàn lè gbé àpótí lọ lẹ́sẹ̀. Èyàn lè gbé páànù àti irin. Irú páànù yẹn nísìnyí. Èyàn lè ju sábẹ́ kíná ń polúkọ. Bọ̀ ibi ìbáyé tí ìfọkànbalẹ̀ báyìí. Ibi ìsì ìbáyé ti bàbá ti ń dáhùn fẹnu ó sì fẹ́ fẹnu kó fi ráyè gboríwọ bí ni.
to kante e fi pe da lohun kanu kan te le se nbi ba ni ah a ji se nbi nu mi ma ndun tapo ti ba sumo ra won ti gugu won de tan se ba je nse yi ran gan to ba tan ba po le yo kan kan lo wa jinu jinu yi So a lady get kan lo nu awon ile. Ta ba fe mo harvest to su meta ti la won program ta ma se se ti go send you working now so no don ti mo gbe fe nikan ti mi o ri nkan kan omi dẹ sumọ bíbẹ omi sumọ bíbẹ kapo ti kan wa bíbẹ bẹ yíyí wa ti di tíkì yìí pàṣẹ wa n bẹ kí ṣe kí wọn ní di tíkì já kiri jù bẹyẹ náà. Wọ́n gbọ́dọ̀ jẹ́ pé ibi tí ẹ́rìgbé ẹ bá kí òkú gbogbo bí ẹyẹ yìí tá a gbé sí rẹ̀ direct light tí gbọ́dọ̀ máa ń wọ rẹ̀ gbogbo tíkì jù gbogbo tíkì jù òye oòrùn gbọ́dọ̀ máa ń wọ rẹ̀ tó bá tíkì jù àwọn wá túnbọ̀ tí máa rá ìtọ́nà tó tún wọn àbẹ́ tí bẹ́ẹ̀ bá mọ jẹ wọn lè má mọ̀ sílẹ̀ tí máa ń gbà wọn. Wọn ò ní ṣiṣẹ́. Ẹyin tó kàn tẹ̀ ti mọ́ lára. Wọ́n bá gbọ́n ẹ̀mí báyìí kí n lọ mọ́ ra mílíìkì. Ìgbẹ́jọ́nù tí mo là lágbe. Kò fẹ́ lágbe ojú ọ̀nà kan ní ìfẹ́ tọ́nà pọ̀ jù. Kọ́lọ́n dákun kẹ́ ẹ rí bí ọwọ́ bí méjì ń bíbẹ̀. Bá dibi April yẹn. Ṣé wá tún rí bí ṣe 20 liters or more? Àpótí ní ìsìn báyìí. Kéèyàn tètè harvest nǹkan tí èèyàn fẹ́ harvest ni kí jàǹbá tún tó sọ mọ́. Ṣé ẹ gẹ́tì nǹkan mọ̀ sọ? Àpótí yẹn ṣé ká gbé dání báyìí ni? Ṣé ìlà bẹ́ẹ̀ rí pé ẹ̀ ẹ̀ ta bá rí pé ẹ̀ mọ̀ṣẹ́ mọ̀ pé àgbé padà wá bí. Òkè ká mọ̀ gbé wá bí máa rí. Àpótí ò lè wọ bí báyìí mọ̀ àpótí lè jáde ni. No ìyẹn lè gbé kí òkè ṣé torí security lẹ́ sọ. No ìyẹn lè gbé àpótí wọlé jáde sẹ́ ẹ̀ mo gbé èyí tuntun yẹn wá ni. Ṣé ká wá gbé igi yẹn ṣé kí n lọ gbé báyìí. Ṣé ká gbé dání àbí. Ṣé ká gbé dání.